tọ́ àǹtí tí ń gbọ́ mi lónìí ẹ tẹ́tí, ọ̀dà tí ń gbọ́ mi lónìí ẹ farabalẹ̀, màmá tí ń gbọ́ mi ẹ kíyèsí ohùn ẹnu mi, bàbá tí ń gbọ́ mi láròyé ẹ má mà fọ̀rọ̀ mi ṣàwàdà. Ìbéèrè náà ni bí yín o, wọ́n lẹ́ni tẹ́ ń bínú sí yìí tó bá jò lẹ́ni tọ́lọ́run ọba mi fẹ́ ń kọ́, wọ́n lẹ́ni tẹ́ ń bínú sí tó bá jáyàn pé Olódùmarè ní ń kọ́, ǹjẹ́ ẹ̀rí pé ẹ ti kànjàngbọ̀n. Ẹni èèyàn bùkún tọ́lọ́run ọba ń bùkún, ṣé kìí ṣe pé òun gan lórísun ìṣòro rẹ? Ṣé kìí ṣe pé òun gan lórísun ìdààmú rẹ? Ṣé kìí ṣe pé òun gan lórísun àìnífọ̀kànbalẹ̀ rẹ? Ẹni tí ó ṣẹ̀, ẹni tó jẹ́ pé jẹ́ tiẹ̀ ní ń bá lọ tó sì wá dúlé tó bá òun, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Wọ́n ní ibi yín wípé tó bá jẹ́ pé ẹni tẹ́yìn ń pawọ́ pọ̀ lé lórí yìí tó bá jáyàn fi Ọlọ́run ní ń kọ́. Nítorí náà má bínú ènìyàn láì nídìí. Ìwé mímọ́ kan sọ wípé bínú má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kórùnkó wọ̀ bá ìbínú rẹ ni. Tó bá jẹ́ ẹni tẹ́yìn ń bínú sí yìí, tó bá jẹ́ ẹni tẹ́yìn kẹ́yìn sí yìí lọ́lọ́run wà ní àhà rẹ̀ ń kọ́. Tó bá jẹ́ ẹni tẹ́yìn fẹ́ dínà mọ́ yìí lọ́lọ́run ọba mi lànà fún ń kọ́. Ó léwu o, ẹ kíyèsí ìwà yín, má bàa níyàn gbìmọ̀ràn ọ̀tẹ̀. Ọ̀rọ̀ tí ó kàn ọ́ má torí rẹ̀ tó kó wálé. Wọ́n sọ pé ọ̀fẹ́ nìkan dúró sórí kan tàbí pé ọ̀fẹ́ nìkan wálẹ̀. Ẹni tí bá ń fani wálé ò ní gòkè, ẹni tó sì fẹ́ fani dúró sójú kan òun náà ò ní lọ wájú. Nítorí náà ńkọ́, ní ìpinnu ọ̀tun, ẹjọ́ ẹlẹ́jọ́ tí wọ́n rò fún ọ tí wọ́n náà ò ṣèwádìí tó ti bẹ́ni náà jà, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n sọ fún ọ tó wádìí tó ti dẹni náà sínú. Ìwé mímọ́ kan sọ wípé wádìí ohun gbogbo dájúdájú kí o sì di èyí tí ti òdodo mú. Ọ̀rọ̀ nù o, àìwí ò sí mọ́ o, àìgbà ló kù. Wọ́n ní alágẹmọ ti bímọ rẹ̀ lẹ̀ tán, àìmọ́jó ó kù sọ́wọ́ alágẹmọ o. Iṣẹ́ tí wọ́n rán mi kí n jẹ́ fún ọ̀nà kí n má bàa jẹ̀bi. Tán bá sì bí mi léèrè nígbà wo bá yá, wọ́n sọ wípé mo jíṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe rán mi. Ìwọ lórí inú rẹ ló takò ọ́, fún inú rẹ kó má bàa bà tòde rẹ jẹ́. Ṣàtúnṣe, yóò sì dára fún ọ. Ire o. Please subscribe